shout hallelujah. Let somebody shout hallelujah this morning. We give God glory for his faithfulness. For the third day of this Shiloh prayer, third Wednesday of this Shiloh prayer meeting, we thank God for his faithfulness because he's God. He is ever faithful. Begin to appreciate God. The promises concerning your life shall come to pass this morning. In the name of Jesus. Mercy shall prevail over your life this morning. Yes, Lord. Yes, Lord. Vision of your family will not come to your life. Yes, Lord. Yagiana Katina. Campoli Brazil. Liga Boko Shintoria Brazil. Yes, Yes, Lord. Yes, Lord. Yes, Lord. We need to listen to that source. Release of that song. Il est dit ma chère malade. Amen. Yes, Lord. Yes, begin to ask for the promise of the corner of your life. Yes.
ìlérí máa ṣẹ. Ògo gbọ́dọ̀ bá mi níbo jìde. Ògo rẹ̀ ò ní bá ọ níbo jì. Your glory will not meet you in the grave. Kò gbọ́dọ̀ bá mi lọ́gbà wèrè. Èèwọ̀ mi ni. Àkókò tó láti dìde. Yes. Lórí ọ̀rọ̀ mi. Begin to invite your friends now. Lórúkọ Jésù wọn ní gbọ́ ikú ẹ. Mo ní wọn ní gbọ́ ikú rẹ. In the name of Jesus. Ire ìran máa ṣẹ mọ́ lára. Lórúkọ Jésù lára rẹ ògo Ọlọ́run máa farahàn. Ògo Ọlọ́run máa farahàn. Láàárọ̀ yìí lórúkọ ti Jésù àánú máa borí fún ọ. Mo ní àánú máa borí fún ọ. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Gbogbo ìpinnu ọ̀tá lórí rẹ̀ ó máa di asán. For those who are connecting with us online, for those who are joining us now, I pray for you that every plan of the enemy concerning you shall not come to pass in the name of Jesus. Amen. Let's begin to appreciate God this morning. Let's begin to bless his name because he's worthy for his faithfulness, for his love over our life. Our God is worthy, no one like him. No one can be compared to our God. He is the ancient of days, the I am that I am, the Lord of lords, the King of kings, the everlasting Father. Begin to bless him. Ebeslema gbega, ebeslema yin, emu orin kẹlẹnu kẹta kọ, kí gbogbo yẹn mú orin kó máa kọrin sọ́dọ̀ máa yin lára yìí, yẹ máa yin kábíyèsí o. Mú orin tiẹ̀ kó máa kọ orin tiẹ̀ kọ́sìtà. Elédùmarè ọba tó ń gbé inú ọ̀run ẹ ṣé ní gbogbo ọ̀nà ẹ ṣé ní gbogbo ọ̀nà ẹ ṣé bàbá. We lift your name higher, we lift your name, Daddy, we lift your name, Jehovah, we lift your name, shout hallelujah, hallelujah, shout hallelujah, amen. Láwọn ní máa yí polówó ṣé tó kó tún mi ní ọjọ́ Wednesday tòní. Èdè ní Wednesday kẹta nínú Wednesday méje tí a ń pè ní Shiloh prayer meeting. Ìdẹ́ka pé ní àánú borí. Olúwa ṣe tó pẹ́ mú mi ní Wednesday kẹta. Lord, I thank you for making me to witness the third Wednesday in this program. Open your mouth and pray. Lórúkọ ti Jésù Olúwa gbẹ̀ngà yìí ọ́. Ìpè mú àrí Wednesday kẹta nínú Wednesday méje yìí. Àfi ọpẹ́ fún yín, àfi ògo fún yín, àfi ìyìn fún yín. Ẹ̀yin ni Ọlọ́run kò sí ẹlòmíràn. Ọba àwọn ọba àwípé ẹ̀ṣẹ́ torí pé dá wa sí. Torí pé ọ̀fun wá sílẹ̀, torí pé ọ̀fun wá sílẹ̀, torí pé tọ́jú wa, torí pé ràn wá lọ́wọ́, torí pé tì wá lẹ́yìn. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbọ́ ẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbọ́ ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà ẹ̀ṣẹ́. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen.
gbàdúrà gbogbo ẹ̀ṣẹ̀ àti ìkùnà láàárọ̀ yìí tó lè máa ń kárí ọ tó lè máa ń kárí àánú gbà Olúwa dáríjì Olúwa fẹ́ ẹ̀jẹ̀ dápa ẹ̀ṣẹ̀ wa rẹ́ ó yá àdúrà lórúkọ ti Jésù gbogbo ẹ̀ṣẹ̀ àti ìkùnà tó lè mú ká máa rí ọ láàárọ̀ yìí tó lè mú kí àánú má borí fún wa Olúwa fẹ́ ẹ̀jẹ̀ dápa ẹ̀ṣẹ̀ wa rẹ́ Olúwa fẹ́ ẹ̀jẹ̀ dápa ẹ̀ṣẹ̀ wa rẹ́ jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ àti ìkùnà wa rẹ́ jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó mú ẹ̀ṣẹ̀ wa kúrò jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ láàárọ̀ yìí gbogbo ẹ̀ṣẹ̀ àti gbogbo àìtú àti ẹ̀yẹ wa ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ Lord, let your blood cleanse us without. Let your blood wash away our iniquities. Let your blood wash away our sins this morning in the mighty name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Àwọn gbàgbọ́ láàárọ̀ yìí wọ́n jẹ́ kí àánú borí fún mi. Bí àkórí bọ́lá mi pé àánú jẹ́ kí ni o àánú borí. Mercy has prevailed. Lord, let your mercy prevail over my life this morning. Lord, let your mercy prevail over my life this morning. Olúwa jẹ́ kí àánú rẹ̀ borí fún ayé rẹ̀ àdúrà. Let your mercy prevail this morning over my life, over my ministry, over my life, over my destiny, over my children. Let your mercy prevail this morning. Lord, let your mercy prevail. Lord, area kapaida seteni makori basaida. Let your mercy prevail over my life this morning. Lord, let your mercy prevail over my life, my destiny, my ministry. Lord, let your mercy prevail. Let your mercy prevail. Let your mercy prevail in the mighty name of Jesus. Let your mercy prevail. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Mo fẹ́ ká gbàgbọ́ láàárọ̀ yìí, a máa gbọ́ Ọlọ́run, àgbọ̀ la fi gbà. Mo fẹ́ gbogbo wa gbàdúrà àtàwọn tó wò wá online láàárọ̀ yìí lórúkọ ti Jésù Kristi àánú máa borí inú ayé rẹ̀. Mo ní àánú máa borí fún wa. In the name of Jesus. Ẹ pariwo olóde kí àánú fọ̀n fún mi lóṣù kẹwàá tí mo wà yìí. Ẹ rí pé Wednesday kìíní oṣù kẹwàá rẹ̀. Let your mercy speak for me in this month of October, in this 10th month. Let your mercy speak for my family. Let your mercy prevail for me in this 10th month, Lord. Let your mercy prevail for me. Let it prevail my life in the name of Jesus. Lord, let your mercy prevail in this 10th month, Lord. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. I pray for somebody worshiping online and those who are here, where your qualification can't take you, where your qualification can't take you, I pray the mercy of God will take you there in the name of Jesus. Amen. Where your beauty can't take you, the mercy of God will take you there. Amen. Where your coronation can't take you, the mercy of God will take you there. Amen. Where your wealth, your riches, your money can't take you, the mercy of God will take you there. Amen. Where your wisdom can't take you, the mercy of God will take you there this morning. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Olúwa kó tó di ẹ̀sín, kó tó di àbùkù, fàánú yanjú ẹ̀ fún mi. Kó tó di ẹ̀sín, kó tó di àbùkù, tètè bá mi fàánú yanjú ẹ̀. Tètè jẹ́ kí àánú borí. Before it turns to reproaches and shame, Lord, let your mercy settle it. Let your mercy prevail over it. Shout hallelujah. Hallelujah. Mo fẹ́ kó gbàdúrà yàrá o. Kí ọ̀rọ̀ mi ó tó di
ẹ̀sìn kó tó di àbùkù kátó pé ojú kò àti ọ̀bí kátó pé gbilegbile rẹ ibo ló wá dé báyìí kátó pé oṣù àti iṣẹ́ àtijọ́ yìí ibo ló wá gbadé olúwa kí wọ́n tó di ẹ̀sìn kó tó di àbùkù kí àwọn ènìyàn tó yẹ̀yẹ́ mi tètè bá mi fi àánú yanjú ẹ̀ tètè jẹ́ kí àánú borí fún mi ó yà á. Tètè fa àánú borí tètè mú kí àánú borí tètè mú kí àánú borí tètè mú kí àánú jà fún mi kó tó di ẹ̀sìn kó tó di àbùkù tètè mú kí àánú borí tètè mú kí àánú yanjú ẹ̀ kó tó di ẹ̀sìn kó tó di àbùkù tètè jẹ́ kí àánú borí kárí mọ̀ sáyé. Ilé yìí borí bá sàtó jẹ́ àkókò yìí borí bá sàtó jẹ́ mẹ́rù akẹ́tìyàgé akọ́wà ṣàtàlẹ́gbẹ̀ kó tó di ẹ̀sìn kó tó di àbùkù tètè jẹ́ kí àánú borí yóò wọ́n ti Jésù kó tó di ẹ̀sìn kó tó di àbùkù olúwa jàre tètè mú kí àánú borí tètè jẹ́ kí àánú borí tètè jẹ́ kí àánú borí ẹgbàdúrà yẹn kí ọ̀rọ̀ mi tó di ẹ̀sìn kí àwọn ènìyàn tó pàtàkì wáyé rẹ̀ borí tètè mú kí àánú borí Lord before my matter to share my reproach let your mercy prevail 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 over this difficulty over circumstances over my ministry kó tó di ẹ̀sìn kó tó di àbùkù tètè jẹ́ kí àánú borí olùwàṣẹ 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 bámiṣẹ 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 in Jesus' name we pray. Amen. Is the result that cancel insults. People want to see the proof. They want to see the result of your prayers. Wọ́n fẹ́ rí èsì àdúrà. Táwọn bá rí èsì àdúrà, wọ́n á ní aládùúrà ó ti ń gbá nípa àdúrà yóò gbà. Lórúkọ Jésù irú òun bẹ́ẹ̀ kò ní dún sí wa. Mo nílò òun bẹ́ẹ̀ kò ní dún sí wa. Mo gbàdúrà kí ọ̀rọ̀ wa tó di ẹ̀sìn kó tó di àbùkù. Láàrọ̀ yìí ó yá àánú máa yanjú ẹ̀. Àánú máa borí fún wa. Wàá tún àdúrà yẹn balẹ̀ kẹsì. Olúwa kí ọ̀rọ̀ mi tó di ẹ̀sìn kó tó di àbùkù. Tètè jẹ́ kí àánú borí fún mi. Tètè jẹ́ kí àánú borí. Tètè fi àánú ojú ẹ̀ ó yá àdúrà. Tètè jẹ́ kí àánú borí. Tètè jẹ́ kí àánú kó máa borí ayé mi, àánú kó máa borí ayé láti mú mi ẹ̀gbọ́n máa búrò mi àti náà lórúkọ Jésù kó tó di ẹ̀sìn kó tó di àánú, àánú kó máa borí ayé mi, àánú bẹ̀rẹ̀ sí máa borí ayé mi. Àánú kó bẹ̀rẹ̀ sí máa borí ayé mi, àánú kó máa borí ayé mi, àánú kó máa borí ayé láti mú mi ẹ̀gbọ́n máa búrò mi àti náà kó tó di ẹ̀sìn kó tó di àánú. Jẹ́ kí àánú kó bẹ̀rẹ̀ sí máa borí ayé mi, àánú kó máa borí ayé mi lórúkọ Jésù kó tó di ẹ̀sìn kó tó di àánú, àánú kó bẹ̀rẹ̀ sí máa borí ayé mi, kó tó di ẹ̀sìn kó tó di àánú. Jẹ́ kí àánú borí. Jẹ́ kí àánú borí. Jẹ́ kí àánú borí. Àánú máa borí ayé mi. Àánú bẹ̀rẹ̀ sí máa borí ayé mi. Pé láti mú ewé mi tó máa búrò mi àti náà kó tó di ẹ̀sìn kó tó di àánú. Jẹ́ kí àánú bẹ̀rẹ̀ sí máa borí ayé mi. Àánú máa borí ayé mi. Pé láti mú ewé mi tó máa búrò mi àti náà kó tó di ẹ̀sìn kó tó di àánú. Jẹ́ kí àánú bẹ̀rẹ̀ sí máa borí ayé mi. In Jesus' name we pray. Ẹ ká gbogbo agbára tó sún ayé mi pọ̀ mọ́ ìdádúró. Ẹ gba ikú láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ń dá dúró. Mo rí pé wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dúró. Wọ́n sún ayé rẹ̀ pọ̀ mọ́ igi ìdádúró. Gbogbo ìdè tá a fi sún ọ́ pọ̀ mọ́ ìdádúró. Láàárọ̀ yìí ó yá kó já sọnù. Mo ní kó já dànù. Gbogbo agbára tó sún ayé mi pọ̀ mọ́ ìdádúró. Ó yá iná sọ yá àdúrà. Jésù ẹ̀mí mímọ́ o olólùfẹ́ ìyanu gbogbo agbára tó sọ ayé mi pọ̀ mọ́ ìdádúró lórúkọ Jésù ó yẹ kí lọ́sàn ó yẹ kí lọ́sàn ó yẹ kí lọ́sàn gbogbo agbára tó sọ ayé mi pọ̀ mọ́ ìdádúró lórúkọ Jésù ó yẹ kí lọ́sàn ó yẹ kí lọ́sàn ó yẹ kí lọ́sàn ó yẹ kí lọ́sàn gbogbo agbára tó sọ ayé mi pọ̀ mọ́ ìdádúró lórúkọ Jésù ó yẹ kí lórúkọ Jésù ẹ máa gbiná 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 ẹ máa gbi
In Jesus' name we pray. Amen. You shall say, my father, my father. My father, my father. Say, I set ablaze. I set ablaze. Every garment of shame and disgrace. Every garment of shame and disgrace. My father, my father. My father, my father. I set ablaze. I set ablaze. Every garment of shame and disgrace. Every garment of shame. My father, my father. Musulmi gbogbo aṣọ ìtìjú àti ẹ̀gẹ̀. Gbogbo aṣọ ìsìn àti ẹ̀gẹ̀. Olúwa fọwọ́kọ̀ gbọdọ́nà. Olúwa gbọdọ́nà. Olúwa fàánù gbọdọ́nà. Fàánù gbọdọ́nà gbogbo aṣọ ìtìjú àti ẹ̀gẹ̀. Èyí tá a ti dọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù. Olúwa fi àánú gbọdọ́nà. Fàánù gbọdọ́nà. Gbogbo aṣọ ìsìn àti àbùkù. Gbogbo aṣọ ìtìjú àti ẹ̀gẹ̀. Ní orúkọ àti Jésù. Olúwa gbọdọ́nà. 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 Gbogbo aṣọ ìtìjú àti ẹ̀gẹ̀. Ní orúkọ àti Jésù. Olúwa gbọdọ́nà. Olúwa gbọdọ́nà. Olúwa gbọdọ́nà in the name of Jesus. Káwọn àbá ṣètò. Léke kó ṣètò mi. In Jesus' name we pray. Amen. You say, my father, my father. My father, my father. Give me turnaround testimony this month. Give me turnaround testimony. Give me turnaround testimony this month. Give me turnaround testimony. Olúwa fún mi ní ẹ̀rí ìyípadà. Ẹ̀rí ìyípadà lóṣù yìí. Ẹ̀rí tí gbogbo èèyàn mọ̀ pé ayé mi ti yípadà. Olúwa ẹ fi sí mi lóṣù yìí. Wà á pariwo Olúwa mú kí ayé mi ẹ fún mi ní ẹ̀rí ìyípadà lóṣù yìí àdúrà. Orúkọ Jésù. Ẹ̀rí mímọ́ Olúwa testimony. My father, give me turnaround testimony this month. Lord, give me turnaround testimony this month. In the name of Jesus. Turnaround testimony this month. Lord, I pray for turnaround testimony this month. In the mighty name of Jesus. Oh Lord, give me turnaround testimony. In the name of Jesus. Lord, this month, turnaround testimony. Give it to me. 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 Lord, give me turnaround testimony this month. Lord, let that be turnaround testimony this month for me. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. We are going to pray. My source of supply will not be blocked this month. Ọ̀nà tí ìbùkún gbà wọnú ayé mi lóṣù yìí ayé ò ní di pa. Ẹni pé gbogbo àwọn tó ràn wá lọ́wọ́ àwọn tó lọ́wọ́ sí wa bí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn ọ̀nà ṣe kí ni o ọ̀nà dín nìyẹn. Mo gbàdúrà orísun bísínẹ́sì yẹn tó mú wá fún ọ orísun òwò yẹn tó mú ìbùkún wá sílé rẹ ayé ò ní di lóṣù yìí. Mo ní ayé ò ní di lóṣù yìí. Bàbá tó ń lò fún ọ. Fún ṣàṣẹ tó náwó sí wa lórúkọ Jésù ọ̀nà òní dí mọ́ wa. My father, my father. My father, my father. My source of supply. My source of supply. Shall not be blocked this month. Shall not be blocked this month. Ọ̀nà ire àti ìbùkún mi ò ní dí lóṣù yìí àdúrà. Jésù. Ẹ̀mí mímọ́ olólùfẹ́ ọ̀rọ̀ àti ẹ̀mí òbí bí lóṣù yìí. Orúkọ Jésù àti ẹ̀mí òbí bí lóṣù yìí. My source of supply shall not be blocked this month. My source of supply shall not be blocked this month. My source of supply shall not be blocked. My source of supply My source of supply shall not be blocked. My source of supply shall not be blocked this month. Ọ̀nà ilé àti àbùkù àti àánú ò ní dí mọ́ mi. Ọ̀nà owó ò ní dí olóṣù mi. Ọ̀nà tí owó ń gbà kó bẹ́ẹ̀ kò ní olóṣù mi. My source of supply shall not be blocked this month. My source of supply shall not be blocked this month. My source of supply shall not be blocked this month. My source of supply shall not be blocked this month. My source of supply shall not be blocked in the name of Jesus. My source of supply shall not be blocked this month in the mighty name of Jesus. Oh Lord, my source of supply shall not be blocked in the mighty name of Jesus.
In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹ pariwo gbogbo agbára tó fẹ́ sọ ọjọ́ ayọ̀ di ọjọ́ ìbànújẹ́ fún mi. Ẹ jẹ́ kí àánú gbé mi borí ẹ̀. Gbogbo agbára tó fẹ́ sọ ọjọ́ ayọ̀ mi di ọjọ́ ìbànújẹ́ fún mi. Jẹ́ kí àánú gbé mi lárò yìí. Every power that want to turn my day of joy to my day of sadness, to my day of sorrow, Lord, let your mercy prevail over it this morning. Gbogbo tó fẹ́ sọ ọjọ́ ayọ̀ tó bẹ́ẹ̀ bàlújẹ́ lọ́nà yìí ó lọ fi àánú gbẹ̀mí orí ọ̀yẹ́ àdúrà. In the name of Jesus. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ pariwo ògo tó sọ lọ́wọ́ ìran wa tó wà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀. Olúwa fàánú gbà fún mi. Ògo tó sọnù ní ọwọ́ ìran wa tó wà ní ọwọ́ òrìṣà ìdílé. Láàyè Olúwa fi àánú gbà fún mi. All the glory that I've lost in our generation, that is in the hand of the family idol, let your mercy collect it back for me. All the glory that I've lost in the hand, that I've lost from the hand of my forefathers, that is in the hand of the idols of my family, let your mercy collect it back for me. Àwọn ògo kan ti sọnù lọ́wọ́ bàbá rẹ̀, lọ́wọ́ àwọn ìran yín tó bọ́ sí ọwọ́ òrìṣà ìdílé. Òrìṣà ìdílé sì ń fi ògo yẹn pọ́n gbogbo ènìyàn lójú, ṣùgbọ́n láàárọ̀ yìí fún ọ̀tọ̀ lè ṣe àmì ńlá, ògo yẹn ọ̀run máa gbà fún ọ. Ògo tó sọ lọ́wọ́ ìran yín tó wà ní ọwọ́ òrìṣà ìdílé mo ní ọ̀run máa gbà fún ọ. Ẹ pariwo ògo tó sọnù lọ́wọ́ ìran wa tó wà lọ́wọ́ òrìṣà ìdílé, Olúwa fi àánú gbà fún àdúrà. Ògo tó sọnù lọ́wọ́ ìran wa tó wà lọ́wọ́ òrìṣà ìdílé. Olúwa fàánú gbà fún mi, fi àánú gbà, fi àánú gbà, fi àánú gbà, fi àánú gbà, fi àánú gbà. In the name of Jesus, my little holy Mazanta Liabo, give me a pose. Ògo tó pọ̀ lọ́wọ́ ìran wa tó wà ní ọwọ́ òṣèlú ní orúkọ Jésù. Olúwa fàánú gbà fún mi, fàánú gbà fún mi, àánú gbà ó, àánú gbà ó, àánú gbà, àánú gbà, àánú gbà, àánú gbà, àánú gbà wọlé lọ́wọ́. Ẹ gbàgbọ́, let your mind be there. Let your mind be that prayer. The intention of that prayer. Pray that prayer with your heart. Ògo tó sọnù lọ́wọ́ ìran wa tó wà lọ́wọ́ òṣèlú ní orúkọ ọdún náà yìí. Olúwa fi àánú gbà fún mi, fi àánú gbà. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Àwọn orí àáké mi tó bọ́ sínú omi òkùnkùn ayé, Olúwa fi àánú wá jáde fún mi. Ẹni pé àwọn wòlíì wọ́n ní ibi tí a wà yìí á fún wa. Wọ́n wá bá ọ̀gá wọn sọ̀rọ̀ pé kó jẹ́ kí wọ́n lọ gé igi ní igbó láti mú kí àyè bá lè gbòòrò fún wọn. Ṣùgbọ́n wọ́n ti ń gé igi yẹn, orí àáké ṣe kí ni o, ó bọ́ sómi. Ẹgbẹ́ bí orí àáké bá ti bọ́ sómi, èyí tó kù kò wúlò mọ́. Ohun tó dá lọ́wọ́ wọn ṣe wọ́n ti gbà sómi yẹn. Gbogbo tó dá lọ́wọ́ yìí láti gbà sọ̀nà ọmọ lọ́wọ́ láti yí àánú gbà fún ọ padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ orí kọ́sọ́mà ẹ̀ tó ń bá ara jà ti gbà lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì ẹni tó jẹ́ orí aláàánú ẹ̀ gan tó tọ́jú ẹ̀ òun ló ti gbà lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì ohun tó jẹ́ orí ẹ̀ tó jẹ́ ohun tó ń mú ayọ̀ wá fún ló ti gbà lọ́wọ́ ẹ̀. Ẹ pariwo orí àáké mi tó bọ́ sínú omi òkùnkùn ayé láàárọ̀ yìí Olúwa fi àánú wá jáde dára lọ́wọ́. Orí àáké mi tó bọ́ sínú omi òkùnkùn ayé lórúkọ Jésù.
that has fed inside the water of darkness. Let your mercy bring it up now. Let your mercy bring it up now. Yes. Embrozoto yeketeyele lege boko shataya mezuta yekreziteya rubrazata yagaba mesuta yakreziata leke pozotoria ekuma sandala bakula basaya uri ake mito fosdo aye uri family my heart that has fed inside the evil river. Let your mercy search it out from it. Search it out by mercy. By your mercy, Lord. Bring it out. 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 By mercy. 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 We are came. We don't bust from you. In Jesus' name we pray. Amen. Gbàdúrà fẹ́lẹ́ kálá tó ń wò mí. Gbogbo aláàánú tá a ti lé jìnnà sí ọ, ó yá àánú dá padà. Gbogbo àwọn olóore àti aláàánú àyànmọ́ tá a ti lé jìnnà sí ọ. Lórúkọ Jésù yóò yá àánú dá padà fún ọ. Ohun tí ìjì ti gbà lọ́wọ́ kan lọ́wọ́ rẹ̀. Ohun tí ìjì ti fẹ́ lọ́wọ́ lọ́wọ́. Láwọn yìí ó yá àánú ṣàjọpọ̀ fún ọ padà. Mo ní àánú ṣàjọpọ̀ fún ọ padà. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Ẹnìkan gbọ́dọ̀ olùkọ́ Jésù. Àánú máa borí fún ọ. Mo ní àánú máa borí fún ọ. Ẹgbàdúrà méjì tó kù yìí. Àánú akọ̀yà. Ọlọ́run jẹ́ kó borí fún mi. Àánú akọ̀yà. Àánú tí máa ń kọ̀yà fún ni. Ó lè fúnra ẹ kọ̀yà fún ara ẹ. Àánú lè bá ẹ kọ̀yà yìí. Ọlọ́run lè bá ẹ kọ̀yà. Wà á pariwo Olúwa ìyà tó ń jẹ mí. Jẹ́ kí àánú kọ̀ fún mi láàárọ̀ yìí. Ìyà tí ayé fi ń jẹ mí. Fi àánú mi kọ̀yà yìí. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ yà fún wa. Let your mercy reject disgrace from me. Reject shame from me. Reject reproach from me. The mercy of God that will reject my reproach. That will reject shame. That will reject disgrace. Lord, bestow it upon me. Bestow it now.
In Jesus' name we pray. Amen. Two are born and go pray. Oh, Timothy, I'm not call. Oh, the fly call every girl. Or I was it associate. Oh, the fly call. Ọ̀pọ̀lọpọ̀ ló wọ́n ti sọ̀rọ̀ wọ̀ sí sí. Èyí tá sọ́sí ilé rẹ̀ láwọn yìí ọ̀run máa fi àánú kọ fún ọ. Gbogbo yẹn tó àdúrà ìgbà. Bẹ́ẹ̀ mi fi àánú kọ ìyà ayé mi. Ìyà tẹ́lẹ̀ fi ń jẹ mí. Tí ọ̀tá fi ń jẹ mí. Tóògùn fi ń jẹ mí. Ọ̀rọ̀ wọ̀ sí tá a sọ sí mi. Olú fi àánú kọ fún ẹ̀sọ́ dàgbà. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Gbàdúrà fẹ́ tí àdúrà yìí yé láàrọ̀ yìí àánú máa kọ rẹ̀ wọ̀ sí fún ọ. Mo ní àánú máa kọ rẹ̀ wọ̀ sí fún ọ. In the name of Jesus. Amen. Arákùnrin kẹta fẹ́ jẹ́ láàrọ̀ yìí àánú ló kọ rẹ̀ wọ̀ sínú ayé rẹ̀. Láìpẹ́ láì jìnnà a máa gbọ́ nípa ẹ̀. Ọni tí ayé ń sọ̀rọ̀ wọ̀ sí sí ni ayé tí ayé ń bú tí wọ́n ṣẹlẹ̀ yà ẹ̀. Ṣùgbọ́n pàtí àánú dé àánú kọ ọ̀rọ̀ wọ̀ sí. Ọkọ̀ àdúrà mi ọgbà níbi tí àyànmọ́ mi ti ṣubú láàyè Olúwa fàánú gbé dìde. Where my destiny has fallen, Lord, let your mercy raise it up. Let your mercy raise my destiny up. Níbi tí àyànmọ́ mi ti ṣubú láàyè Olúwa fi àánú gbé dìde padà àdúrà. In Jesus' name we pray. Amen. Gbàgbọ́ fún ẹnìkan tó ṣe mo sọ yé tó lè ṣe àmì lámẹ́ta. Gbogbo ibi tí àyànmọ́ ẹ ti ṣubú, tí iṣẹ́ ẹ ti ṣubú, tí ìpè ti ṣubú, ayé àánú gbé dìde. Amen. Amen. In Jesus' name. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. I know we have prayed very well this morning. And I pray that God will answer our prayers in the name of Jesus. Amen. We shall not pray in vain in the name of Jesus. Amen. I said you will not pray in vain in the name of Jesus. Amen. As we are coming every Wednesday to meet God in the days of mercy, on the theme that says mercy has prevailed, and I pray that the mercy of God shall prevail over your life and destiny in the name of Jesus.
Enemy will not prevail over you. Amen. Circumstances of life will not prevail over you. Amen. Poverty will not prevail over you. Amen. Lack will not prevail over you. Amen. Shame and disgrace will not prevail over you. Amen. Reproach will not prevail over you. Amen. But mercy of God shall prevail in the name of Jesus. Amen. I'm continuing with the same topic. Mercy has prevailed. Àánú ti borí. Jẹ́ kí ẹ sọ pé àánú ti borí fún mi. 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 Àánú ti borí nínú ayé mi. Àánú ti borí fún ayé mi. Now, let's look at somebody that mercy prevailed in his life. Kò sí ipò tí ènìyàn wà. Kò sí bí àwọn ẹ̀ṣẹ̀ ìdùnnú ọ̀pẹ tó. Bí àánú bá ti borí fún ọ, wà á bọ́, wà á jáde, wà á sì ní ẹ̀rí ńlá, wà á testimony. Ẹnìkan ń gbọ́ lára yìí lórúkọ Jésù, ọ̀run máa fún tọ́nà testimony. In the name of Jesus. Ọkùnrin yìí ìgbé ayé rẹ̀ wà ní ipò ìwọ̀sí. Ìgbọ́n Ọlọ́run kọ ọ̀rọ̀ ìwọ̀sí fún. Àánú kọ ọ̀rọ̀ ìwọ̀sí fún. Ẹ jẹ́ ìwé Mark chapter 10 verse 46 to 52. Mark chapter 10 verse 46 to 52. Ìwé Mark orí kẹwàá láti ẹsẹ̀ 46 dé 52. Ó kà pé ó ní wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n Jésù lọ sí Jẹ́ríkò. Ó lọ ṣẹ̀ránṣẹ́ Jẹ́ríkò. Ó ti parí o tó fẹ́ ṣe ní Jẹ́ríkò. Àgbẹ̀ Jẹ́ríkò sì tóbi, ó jẹ́ ìlú ńlá. Very big city ní Jẹ́ríkò. Jésù ó ti ṣe tó yẹ ó ti lọlé, ó ti jáde kúrò ní Jẹ́ríkò kó máa lọ síbi tó ti wá. Kí ló ṣẹlẹ̀? Mo gbàdá fẹ́lẹ́ kan kí ọdún yìí tó tán lórúkọ Jésù, ìyanu tiẹ̀ máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ó ní pẹ̀lú àwọn ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn. Bátíméù afọ́jú, ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Shout hallelujah. Hallelujah. Bátíméù kan ní o afọ́jú, nǹkan mẹ́ta ló fẹ́ wọ̀ mẹ́ẹ̀ ni àánú ṣe fún. Bátíméù afọ́jú, ó jókòó ní ẹ̀bá ọ̀nà, ó ń ṣagbe. Wọ́n lè pe orúkọ ẹ̀ láì fi ẹ̀gàn tó wà nínú ayé ẹ̀ sí. Ọ̀rọ̀ ẹ̀wọ̀ sí inú ayé ẹ̀ lọ́ fi ń porúkọ ẹ̀. Bátíméù afọ́jú, wọ́n á ní obìnrin àgàn yẹn, obìnrin tí ò níṣẹ́ yẹn, máà tí ò lówó lọ́wọ́ yẹn, máà tí ò níṣẹ́ yẹn, òun alẹ́ ẹ̀, àǹtí yẹn tí ò bímọ yẹn. Wọ́n fi ẹ̀gàn wọ́n fi pè é. Ṣùgbọ́n ní ọjọ́ tí ó pín àánú gbà, àánú borí gbogbo ẹ̀gàn ayé rẹ̀. Àánú kọ ọ̀rọ̀ ẹ̀wọ̀ sí fún. Mo gbàdúrà ẹ̀gàn tá a fi ń pe orúkọ ọ̀rọ̀ yìí, ó yá àánú aborí ẹ̀. Afẹ́ wọ náà tó dábàá fẹ́ gbé kó wà bí i. Ọ̀rọ̀ ẹ̀gàn tá a fi ń pe ìdílé yín, tá a fi ń pe ẹbí yín, tá a fi ń pe ọ́ lórúkọ Jésù, mo ní àánú máa borí ẹ̀. Mo ní àánú máa borí ẹ̀. Mo ní àánú máa borí ẹ̀. In the name of Jesus. Ó ní ó wà ní ẹ̀bá ọ̀nà. Ẹ̀bá ọ̀nà is on the highway. Hello. Ìbọn pẹ̀lẹ́ ẹ̀bá ọ̀nà. Ọ̀nà tí gbogbo èèyàn tí wọ́n á ti rí. Yẹn pé ẹ̀sìn ẹ̀ ò pamọ́, ó wà ní gbangba. His reproach was not covered. Bartimaeus has an open shame and open disgrace. I don't know the shame and disgrace your life is going through now, that your business is going through, that your mind is going through, that your ministry is going through. I pray for you. The mercy of God shall prevail. Amen. Gbogbo yẹn ló mọ tó ń ṣe ọ́. Wọ́n mọ̀ pé onígbèsè ni ọ́. Wọ́n mọ̀ pé o ti ẹ̀rọ owó fẹ́ ẹ̀jẹ̀ sínú ọjà rẹ̀ torí pé ọjà rẹ̀ ṣòfò. Ṣọ́ọ̀bù ẹ̀ ṣòfò. Wọ́n mọ̀ pé ò lọ́kọ. Wọ́n mọ̀ pé ò láya. Wọ́n mọ̀ pé ò tí ì bímọ. Wọ́n mọ̀ pé ò níṣẹ́ lọ́wọ́. So ìṣòro rẹ̀ ò pamọ́. Ìṣòro Bátíméù ṣe kò pamọ́. Ó wà ní gbangba. Ibo ló wà? Ó wà ní ẹ̀bá ọ̀nà. Bákan náà ó wà ní highway ní express náà ń pè ní highway. Express bí títí ọ̀nà tó lọ sí Ìbàdàn ẹgbẹ́ márosẹ̀ ni èèyàn kì í dá mbẹ̀ free gbogbo ọlọ́wọ́ náà kọjá náà wò ẹgbẹ́ ayé fi ṣẹ̀sìn gbangba. Mo gbàgbọ́ fún ọ, ayé ò ní fi ọ́ ṣẹ̀sìn gbangba. Mo ní ayé ò ní fi ọ́ ṣẹlẹ́yà gbangba. Mo ní ayé ò ní fi ọ́ ṣẹ̀sìn gbangba. In the name of Jesus.
so ẹgbẹ́ pẹ́ẹ́pẹ́ kọ́kọ́ tó wà ní kọ́là bíbí bíi àdébẹ́ àwọn díẹ̀ ló ń gbàgbé ṣùgbọ́n ibi tó wà ó wà ní express gbangba ṣùgbọ́n àánú ṣe kí ni o àánú borí fún ìkíni pé àánú mú ó kọ̀ rẹ̀ wọ̀ sí fún ìkejì àánú mú ẹ̀sìn gbangba rẹ̀ kúrò ìkẹta ó ṣàgbé alágbéni kò lè dẹ́nu ara ẹ̀ bọ́ bí o bá bẹ̀rẹ̀ nǹkan kò lè jẹun láàárọ̀ kò lè jẹun lọ́sàn-án kò lè jẹun lálẹ́ bí o bá rí ìyàn kò lè sanwó sùkúù ọmọ bí o bá rí àwọn àbúrò ẹ̀ kan wọ aṣọ lọ́rùn kò lè wọṣọ torí pé ó jẹ́ alágbé gbogbo àdúrà fẹ́ nìkan gbogbo ẹ̀mí agbémáyé wọn ló kọjá ó jáde pẹ̀lú iná àánú ti jáde mo ní àánú ti jáde àánú ti jáde your begging hand shall turn to a giving hand in the name of Jesus. Amen. By mercy your begging hand shall turn to a giving hand. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Yes, kí ló wí verse 2 yẹn for example ó ní nígbà tí ó gbọ́ pé Jésù Násárẹ́tì ni ó bẹ̀rẹ̀ sí kígbe lóra pé Jésù ìwọ ọmọ Dáfídì ṣàánú fún mi shout hallelujah. Bátílómẹ́ù mọ̀ pé ipò tí ayé ti dá tẹ́tẹ́ gbé òun lẹ́yìn ohun kan tó lè yanjú ẹ̀ ní àánú pé àfi tí àánú bá borí fún òun kò sóhun tó bẹ̀rẹ̀ fún ju àánú òun náà ni wọ́n sọ pé ní gbogbo Wednesday ká máa bẹ̀rẹ̀ fún àánú Yorùbá gbàgbọ́ pé ọjọ́ Wednesday jẹ́ ọjọ́ àánú lórúkọ Jésù a sì máa rí àánú gbà mo ló máa rí àánú gbà mo ló máa rí àánú gbà mo ló máa rí àánú gbà in the name of Jesus. So wá kígbe kò rí Jésù ṣùgbọ́n ó gbọ́ pé wọ́n ní Jésù ló máa kọjá lọ Jésù kẹ̀ lọ́wọ́ sọ Dáfídì ó máa pariwo ó ní Jésù Kristi náà sọ Dáfídì ṣàánú fún mi yẹn kí ló wí verse 48 ó ní ọ̀pọ̀lọpọ̀ sì bá wípé kí ó pa inú rẹ̀ mọ́ ṣùgbọ́n ó sì kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé ìwọ ọmọ Dáfídì ṣàánú fún mi shout hallelujah. ẹgbẹ́ àwọn kan pa lẹ́nu wọn kan máa bẹ̀rẹ̀ fún àánú mọ́ ó ti jáde kúrò ní jẹ́ríkò gbogbo iṣẹ́ ìfẹ́ ṣọ́ṣẹ́ ó ti parí ẹ̀ àwọn bá tẹ̀lé gan tá lójú méjì ọ̀sẹ̀ méjì àti ìlú ọkọ̀ kankan gbà wọ́n lọ́ fẹ́ rí àánú gbà ṣùgbọ́n bẹ́ẹ̀ pé ó pariwo sí bẹ́ẹ̀ pé kẹ́rara má ṣe dá sí ẹni bá panumọ́ tí a bá kí ni o tí a bá panumọ́ ẹni bá dákẹ́ tí a bá dákẹ́ kò dákẹ́ kò rí lọ ṣùgbọ́n etí ọ̀dún ó bẹ̀rẹ̀ sí kígbe Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi ó sì rí àánú gbà ṣùgbọ́n àwọn kan wá jẹ́ àtakò tí wọ́n palẹ̀ nu mọ́ àwọn tí kò fẹ́ kó rí àánú gbà àwọn tí kò fẹ́ kó dé ibiṣẹ́ àánú rẹ̀ mo gbàdúrà fẹ́ kára yìí gbogbo alátakò àánú rẹ̀ ó yá ọ̀run gbá wọn dànù gbogbo àwọn alátakò àánú rẹ̀ láàárọ̀ yìí lórúkọ Jésù ọ̀run fi náà rún wọn dànù so má ṣe gbọ́ ti ẹlẹ́gàn àwọn èèyàn pẹ̀ gan ẹ́ àwọn èèyàn sọ̀rọ̀ ẹ́ kò sóhun tó ṣe wọ́n ní sọ ìwádìí kan tó ń lọ ibi tó ń lọ lójú kan má wo ti àwọn ẹlẹ́gàn má wo ti àwọn onírora àtàwọn oníwọ̀sí he confronted with oppositions that they want to silence him. Keep shut your mouth. Don't talk again. Jesus cannot see you. Even we that we are able men, that we have eyes, we have leg, he has not touched us. You are not the one that can touch. Láì ka ipò tó wà sí fẹ́nìkan tó rí àmì lákàṣe àánú máa ṣẹ́gun fún ọ. Mo ní àánú máa borí fún ọ. Mo ní àánú máa borí fún ọ. Nǹkan tí arákùnrin ṣàǹkàlò pé ṣàánú fún mi. Mo fẹ́ kí ẹnìkan náà kó sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ pé Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún ilé mi. Ṣàánú fún iṣẹ́ mi. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ìpè mi. Ó yá àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ Ọlọ́run yàgò Olú ẹ̀ ṣàánú fún mi Jésù ṣàánú fún mi Olú ẹ̀ ṣàánú fún mi Olú ẹ̀ ṣàánú fún mi Olú ẹ̀ ṣàánú fún mi Jesus, Son of David, have mercy on me. Jesus Christ of Nazareth, the Son of David, let your mercy prevail over my life and circumstances.
pray, Lord. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Verse 49. Jésù sì dẹsẹ̀ dúró ẹ̀ka àbí láwọn yìí Jésù máa dẹsẹ̀ dúró fún ọ. Amen. Ó sì pàṣẹ pé kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà. Wọ́n sì fún pé tújúká dìde ó ń pè ọ́. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Jésù dẹsẹ̀ dúró ó sì pàṣẹ pé kí wọ́n pè é wá. Wọ́n sì pé tújúká dìde ó ń pè ọ́. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù. Ó dìde ó sì tọ̀ Jésù wá. Shout hallelujah. Hallelujah. A lọ sọ́mọ̀ ẹ̀ tó bá yá. Jésù dáhùn pé ó sì fún pé kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Àfọ́jú náà sì fún pé Rábọ́nì kí èmi kí ó lè rí náà. Shout hallelujah. Pé arákùnrin yìí ó mọ ohun tó fẹ́. Jésù béèrè pé ṣé Jésù ò rí ni? Jésù rí kí afọ́jú ni ṣùgbọ́n ó fẹ́ kó fi ẹnu ara ẹ̀ sọ ohun tó fẹ́. Ọlọ́run mọ ipò tó wà tó o bá sọ̀rọ̀ aláwọ̀ pa Ọlọ́run. Ó lè máa wò ọ́ kí a máa jẹ ọ́. Ó lè máa wò ọ́ kí ọ̀tá máa fi ọ́ jìyà. Ó lè máa wò ọ́ kébi máa pa ọ́. Tó o bá képe fún àánú kò ní dẹsẹ̀ dúró. Báwo yìí lórúkọ Jésù Kristi ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ yẹn bó o ti ń sọ fún Jésù yóò dá ọ lóhùn. That's your heart desire as you are telling Jesus. He will answer you. Amen. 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 In the name of Jesus. Amen. Jésù pé ó sì pé Rábọ́nì kéèkó lè yíyan. Jésù yìí fún pé máa lọ ìgbàgbọ́ rẹ̀ mọ́ dáadáa. Lójú kan náà ó sì ríran ó sì tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ẹgbẹ́ kí ló borí arákùnrin yìí ohun tó borí ẹ̀ ní àánú. Kò béèrè fún kóńdù àánú lọ pé kí àánú ṣàborí. The only thing that made this man to prevail is circumstances. It's a long-term predicament. It was mercy. It was mercy. The mercy made him to prevail over long-term issue, over long-term reproach, over long-term shame, over long-term disgrace. And I pray for somebody watching me tonight, this morning, that the mercy of God shall make you to prevail over every long-term reproach, disease, long-term sickness, long-term disgrace in the name of Jesus. Amen. Gbogbo àìsàn tó ń ṣe ọ́ lọ́jọ́ pípẹ́ báwo yìí àánú máa gbé ọkọ rí ẹ̀. Àìsàn alọ́bọ̀ yẹn, àìsàn tó ń gbowó lọ́wọ́ yẹn, àìsàn tó ń kọ́ máa wọ̀ ọ́ kiri yẹn, fún ẹ̀gbọ́n tó ń wò mí báwo yìí àánú máa mú ọkọ rí ẹ̀. Gbogbo ogun tó ń jà ọ́, ogun tó ń jà ìran yín, ogun tó tiẹ̀ náà nà báyọ̀ báwo yìí àánú máa gbé ọkọ rí ẹ̀. Gbogbo tó fi ṣe ọ́ tó dá ayé ẹ̀ dúró sójú kan pípẹ́ léwu Bátílómì wà ní ojú kan fún ọdún pẹ́ ó sì wà ní ẹ̀bá ọ̀nà ṣùgbọ́n láti àánú dé tí àánú borí fún ó kú ọ̀mẹ́ ó ń tọ́ Jésù lẹ́yìn á dá ìrìnàjò ẹ̀pọ̀ mọ́ ti àwọn èèyàn gidi láàárọ̀ yìí àánú máa gbé ọ borí a sì máa sọ ọ́ pọ̀ mọ́ àwọn èèyàn ńlá láti gbéṣẹ́ fún ọ láti ràn ọ́ lọ́wọ́ láti gbé ọ dìde ní orúkọ Jésù. Iṣẹ́ tí àánú ṣe nìyẹn o. When mercy prevail, it will take you to where it will take you out of where you have been for a long time. Yóò gbé ọkú ojú kan. Yóò mú kí ìrìn àjò ojú kan dópin. Yóò mú kí ayé rẹ̀ kó sì ní ìtumọ̀. And I pray for you this morning that mercy shall prevail over your life in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. So we want to look at what make mercy to prevail in the life of this man. Ká tó parí, kí ló mú kí àánú borí fún Bátílómẹ́ù? Bátílómẹ́ù ṣe pé àánú kọ́ lọ́wọ́ bá òfin ló pé àánú. Bẹ́ẹ̀ bá gbé sójú kan, àánú lè máa bá yẹn. Òun láti gbé ìgbésẹ̀ ṣe bí irú ẹ̀ta gbé yìí pé ẹja gbàdúrà ní every Wednesday kàbí béèrè fún àánú. Ọ̀run yóò sì dáhùn. Bẹ́ẹ̀ ohun kan tí Ọlọ́run kì í kọ̀ ní ohun àánú. Kò sí bí ẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó bá bẹ̀rẹ̀ fún àánú wà á rí àánú gbà. Kò sí ipò tó lè wà tó bá bẹ̀rẹ̀ fún àánú á gbé ọ kúrò ní ipò tó dá yẹn. So kí wá ní ohun tí Bátílómẹ́ù ṣe tó mú kí àánú borí fún?
ìkíní ni pé ó béèrè fún àánú, ó kígbe fún àánú. He cried for mercy. He was not kept silent. He was crying for mercy. He repeated it twice. They even stopped him. That keep quiet, don't talk again. He was still crying. He knew what he wanted. Ó mọ tó fẹ́. Ó bẹ̀ sí kígbe fún àánú. Wọ́n ti ẹ̀ pàdé pé pàánù ẹ̀ mọ́. Ó ṣáà ń kígbe fún àánú. Ó mọ̀ pé bíi tí ìrìn àjò ń dé yìí àánú nìkan ló kù. Pé wọ́n ti bá tẹ̀wọ́ jẹ́ kọjá gate. Wọ́n ti bá tiẹ̀ jẹ́ kọjá àlà. Ó mọ̀ pé ohun tó ń lò ní àánú nìkan ló lọ ṣe. Mo gbàdúrà fẹ́ nìkan. Kójú tó tì ọ́ àánú máa dá ọ lóhùn. Kí ẹlẹ́yà rẹ tó yọ àánú máa sọ̀rọ̀ fún ọ. Kí ogun tó borí ẹ àánú máa borí fún ọ. Ìkíni pé ó kígbe fún àánú. Ìkejì ni pé Jésù ní kàn pé wá ó gba ìpè Jésù. He accepted the invitation of Jesus. Jésù ní kàn pé ẹlòmíà náà ò lọ. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ láti ń pè ọ́ ní pé ọgbọ̀n Jésù bá yé ẹ tó ló gbà. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi. Gbogbo ẹ̀ tó ṣiṣẹ́ tí a dẹ̀rù lórí àjàgà mi rọrùn ẹrù mi sì fúyẹ́. So Jésù pè ọ́ ó pè wẹ́pẹ̀ sí ọ pé mo wá pé òun fẹ́ gbà ọ́. Lágbára yìí dá Jésù lóhùn. Accept the call of Jesus. Accept his call. He is calling you to live away from your wrongdoings. To live away from what you are that is bad. To accept him as Lord and Savior. Ó fẹ́ kó gbà á ní Olúwa tó gbàlà rẹ kí o bá lè ṣàánú fún ọ. Ẹni pé Jésù ò ṣàánú fún, ìṣẹ́gun ò dé fún àfìgbà tó tẹ̀lé Jésù. Tí wọ́n tó bá gba ìpè yìí, tí o bá dá Jésù lóhùn bó ti ń pè ọ́, ó lè mú kó pẹ́ nínú ipò tó wà. Mo gbàdúrà fún ọ oore ọ̀fẹ́ tí wàá fi dá Jésù lóhùn Ọlọ́run yóò dá fún Ọlọ́run Jésù sí. Ìkẹta tó mú kó rí àánú gbàdúrà pé ó mú ohun ìdíwọ́ kúrò ní ọ̀nà rẹ̀. Ó bú aṣọ sẹ́yìn o, ó bú aṣọ sọ́nù. Pé ìwọ aṣọ burúkú yìí tó fẹ́ dín lọ́wọ́. Ó gbọ́dọ̀ nù, ó bú àgọ́ ara ẹ̀ṣẹ̀ kúrò. Ó bọ́ ògbólógbó ìwà kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí òun kọ́ àgbàdo pé ó sì ní àwọn ìwà tó ń wù tí ò dáa. Ẹlòmíì jáde tiẹ̀ ìbínú, asọ̀. Ẹlòmíì àṣetọ́ ní tiẹ̀. Ó bọ́ àwọn agbádá yẹn kúrò kó bàa lè tètè débi tó ń lọ. Mo gbàdúrà fẹ́ kára lọ yìí gbogbo tó ń di ọ lọ́wọ́ àti mú kéèyàn àjò rẹ̀ ó yá síbi tó ń lọ lára yìí ó yá ọ̀run bá mú kú ó. Mo ní ọ̀run bá mú kú ó. Mo ní ọ̀run bá mú kú ó. In the name of Jesus. So ó bọ́ aṣọ yẹn kúrò ó sì lọ síbi tó ń lọ. Ìkẹrin tó mú kí Bátílómẹ́wù tó mú kí àánú borí fún mi pé Jésù béèrè pé kí ló fẹ́ kí èmi kó ṣe fún ọ. Ó mọ ohun tó ń fẹ́. Hello. Ó mọ ohun tó ń fẹ́ àbí kò mọ̀? Wọ́n fún ní open check ó dàbí kí Dangote ìgbàlá Dangote jẹ́ kí Dangote wá kó wá sí lọ́run kó wá kọ open check kó wá fún ọ ní check ó ní kó kọ owó tó bá fẹ́ bẹ̀ sí ó dàn pé kò sí iye tó kọ Dangote ní fún ẹ kó wá sọ pé kí ló tiẹ̀ fẹ́ gan kí n kò ṣe fún ọ wọ́n gbé ẹlòmí tó bá gbá ní kó fún lápò yọ̀ kan hello pé kó fún ní àpò yọ̀ kan àwọn tó bá gbọ́ nìyẹn ìgbọ́n tó bá gbọ́ ẹ fún mi ní 3 billion ẹ fún mi 10 billion aṣọ tó fẹ́ torí pé ọmọ ìyà tó ń jẹ ìjọ tiẹ̀ mú tó fẹ́ ìjọ ogun tó ń jà ọ́ ìjọ ìyà tó ń jẹ ọ́ pátí nínú ọmọ tó fẹ́ ọmọ tó fẹ́ ó rí Jésù ó ní kí èmi kí ó lè ríran kí èmi kí ó lè ríran lórúkọ ti Jésù àròyìn ó máa ríran mo ní ohun tó fẹ́ yẹn ọ̀run máa ṣe fún ọ ó ní képe ní èmi yóò sì dá ọ lóhùn èmi yóò sì fi wọn lágbára tí wọn kò mọ̀ èmi yóò fi hàn ọ́ ó ní ẹni tó bá béèrè ní rí gbà ẹni bá kanlẹ̀kùnlẹ̀kùn ṣí fún ẹni bá wá kiri òun ló máa rí so àná yìí bó ti wá pàdé Jésù nínú prógámù àánú borí yìí lórúkọ Jésù gbogbo tó fẹ́ Ọlọ́run máa ṣe fún ọ and for our online audience everything that you requested from God will grant it unto you this morning in the name of Jesus. Amen. Your prayer request shall be granted in the name of Jesus. Amen. And the Lord will surprise you. Amen. The Lord will surprise you. Amen. The Lord will surprise you. Ìkànnì pé ó ní ìgbàgbọ́. Ó ní ìgbàgbọ́. Jésù fún pé máa lọ
ìgbàgbọ́ rẹ mú ọ lára dá ẹgbẹ́ tí kò bá gbàgbọ́ kò ní rí ìmúra lára. ẹ jẹ́ ká gbàdúrà káàbọ̀ pé ohun tá a béèrè ọlọ́run kí ni ọlọ́run lè ṣe é bí alágbára tuntun tí ò lè ṣe lórúkọ ti Jésù gbogbo tó béèrè láwọn ọ̀run máa ṣe fún ọ. gbogbo tó ti fi àdúrà béèrè láwọn ọ̀run máa ṣe fún ọ. mo ní ọ̀run máa ṣe fún ọ. In the name of Jesus. In the name of Jesus. ẹ lè dúró gbàdúrà yẹ pé nǹkan márùn tó mú kí Bátílómẹ́ù tó mú kí àánú borí fún èkíní mo wí pé ó kígbe fún àánú. Ó kígbe fún àánú. Mo fẹ́ kọ́ ló kígbe fún àánú pé Jésù Kristi ọmọ Dáfídì ó yá ṣàánú fún mi jẹ́ kí àánú borí fún mi àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ o olóòlù ìyanu Jésù Kristi ọmọ Dáfídì ó yá ṣàánú fún mi ó yá ṣàánú fún mi orúkọ Jésù jẹ́ kí àánú kò borí fún mi àánú bẹ̀ sí máa borí fún mi Jésù Kristi ọmọ Dáfídì. Let your mercy prevail. Let your mercy prevail. Ó yá ṣàánú fún mi. Let your mercy prevail. Let your mercy prevail. As Bartimaeus cried for mercy, I cry for mercy this morning. Let your mercy prevail. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. He came to the way he accepted the invitation of Jesus. Ó gba ìpè Jésù. Wà pariwo Olúwa mo gbà ọ́ láàárọ̀ yìí. Olúwa mo ti gbà ọ́ lọ́wọ́ tó gbà lámì. Jẹ́ kí àánú borí fún mi. Ó yá àdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ o olúwa ìyanu olúwa mo ti gbà ọ́ gbọ́ orúkọ Jésù olúwa mo ti gbà ọ́ gbọ́ ní òfin jẹ́ kí àánú kó borí fún mi jẹ́ kí àánú kó borí fún mi. Let your mercy prevail. Let your mercy prevail in my life. Let your mercy prevail for me. Let your mercy I believe in your word. Lord, I've accepted your calling this morning. I've accepted your calling. Let your mercy prevail. Let your mercy prevail, Lord. Over my life. Lord, I've accepted you as my Lord and Savior. Let your mercy prevail for me. Let your mercy prevail. In the mighty name of Jesus. Oh, Lord, I bless in Jesus' name we pray. Amen. Ìkéde ni pé ó mú ohun ìdíwọ́ kúrò, ó bọ́ agbádá ìsọnù. Ohun ìdíwọ́ tí kò jẹ́ kí àánú borí, ó ṣe kí ni o? Ó mú kúrò. Ó bọ́ ìwà ẹ̀ṣẹ̀, ó mú kúrò. Ó bọ́ ìwà ìmọ̀, ó mú kúrò. Ó bọ́ agbádá ògbólógbó ìwà kúrò. Àpariwo olóògbé tó lè mú kí àánú máa borí fún mi. Tó wà nínú ayé mi, tó wà nínú ìwà mi. Olúwa mi bọ́ra mi. Gbogbo aṣọ ogun ilé wa, gbogbo aṣọ ẹ̀ṣẹ̀. Láàmì Olúwa fi náà bọ̀ kí àánú bá lè borí. Ó yá àdúrà. Let it be removed this morning. Remove it from me. Remove the in Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ìkànnì ni pé ọmọ tó ń fẹ́ àbí ọmọ tó ń fẹ́ ó ní kí èmi kí ó lè kí ló tó fẹ́ wàá sọ fún Olúwa mo fẹ́ kí àánú borí fún mi lórí nǹkan báyìí fi àánú bá mi ṣe lórí nǹkan báyìí fi àánú ṣe nǹkan báyìí fún mi ó yá àdúrà. Torí àánú rẹ̀ torí àánú rẹ̀ jẹ́ kí àánú borí. Láyà kókó dálé grazia tẹ̀lé kó. Ìlú yìí ni kí pọ́ọ́lì máa lé àdékẹ́tì àdékẹ́ ṣúgà.
They say Dicatatoria Mascatafi. Ruskelia Bresualeka Prositoria. Fiamushe. Fanurashe. Fanurashe. Oh. Koshe Towa. Layemi. Fanurashe. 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 Oh. Koshe Towa. Layemi. Fanurashe. Neria Basaida. Gbogbo òṣìṣẹ́ ló ayé ìlú ẹgbẹ́ àwọn ṣe jẹ́ kí àánú rẹ̀ ojú ẹ̀ gbogbo òṣìṣẹ́ ló ọ̀nà fi àánú ṣe fàánúṣe. Jésù Olúwa wa káàdé pé ó ní ìgbàgbọ́ ẹ̀dá parúlá wa orúkọ ìgbàgbọ́ kó gbàgbọ́ ràn àìgbàgbọ́ mi lọ́wọ́. Lord, I believe, help my unbelief. Ẹlòmíì ọlọ́run tọ́jú pé òun máa ṣàánú fún òun máa lọ́wọ́ tó máa dá òfin ṣe ṣó máa ṣe lè ṣá ṣó lè ṣe ṣá kò sóhun tó lè ṣe with God all things are possible. Wà pariwo olówó gbàgbọ́ yìí ràn àìgbàgbọ́ mi lọ́wọ́ bóyá sọ́dọ̀ àdúrà. Orúkọ Jésù Olúwa ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ ìgbàgbọ́ mi lọ́wọ́ orúkọ Jésù my faith. orúkọ Jésù Give me strong faith in you. ìgbàgbọ́ mi lọ́wọ́ orúkọ Jésù my faith, Lord. orúkọ Jésù ìgbàgbọ́ mi lọ́wọ́ orúkọ Jésù Help my faith, Lord. Let my faith be helped. Assist my faith, Lord. Boost my faith. Lord, assist my faith. Olúwa rẹ̀ ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo gbàgbọ́ ṣùgbọ́n rẹ̀ ìgbàgbọ́ mi lọ́wọ́ láti lè tẹ̀lé ọdún mi. In the name of Jesus. Thank you, mighty Father. In Jesus' name we pray. If you are blessed this morning, shout amen. You know you have been blessed, shout amen. And we pray that God will bless in Jesus' name. And by Monday next week, I'll be having Heaven Must Answer. And on Sunday, I'll be going out for a crusade at a Greek in Kurudu here. And if you are online, join us online for that crusade. I'll be broadcasting it live at that crusade place. And God will bless us in the name of Jesus. Amen. And next week, Wednesday, is going to be powerful. It will be the 4th Wednesday of this Shiloh prayer meeting. Anna has been going to Shiloh every year. And one Shiloh came that God ended the reproach. I pray God will use this Shiloh program to end your shame, your reproach, and your disgrace in the name of Jesus. Amen. And the mercy of God shall prevail for you. Amen. In the name of Jesus. Amen. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet Holy Spirit be with us now forever. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Shout hallelujah. Hallelujah. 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 You are blessed in Jesus' name. Amen.